Àsáyẹ̀mídé òde òde pẹ̀lú odù orin. Àsáyẹ̀mídé òde òde pẹ̀lú odù orin. Mọ̀ ní tòwí wí o màá sọ ní tẹ́jà lódò. Àsáyẹ̀mí mọ̀mọ́dé pẹ̀lú odù orin. Àgbẹ̀gẹ́dẹ́kun mọ̀ bọ̀ ní gbàgede wá ṣe bí àwọn bàbá rẹ̀ ti ṣe. Ńlẹ́ mọ́ lọ́rùn Adédùn nísàlẹ̀ sàn. Àgbẹ̀gẹ́ bàbá débi ṣe ṣiṣẹ́ làá ṣe torí àròjọ muso lókun ilẹ̀ ń ṣú. Àsáyẹ̀mí bòde o ọmọ aláàrán rírin. Àní wọ́n mọ̀ rí bá fọlọ́run ọba tó mójú ṣẹ́ṣe. Ọba tó lọ́rọ̀ tó léde. Àrí ọba tó lòun ẹnu mi ní ọ̀rẹ́ gẹ́dẹ́dẹ́dẹ́ ọ̀rọ̀ fún ọ̀gá lẹ́gàlẹ́. Àgbẹ̀gẹ́ mo rí bàbá mi ọmọ òkè Ìbàdàn tó ṣe bẹ́ẹ̀ tí ó gbélé ayé mọ́. Àní mo rí bá ayẹyẹ mi tó bí lọ́mọ. Ọmọ gbọ́mọ̀ tí a jẹ ọmọ gbogbo ewu kékékéké. Ẹyẹ mọ̀ dàgbà tẹ́ ó fi borí ilé yín. Àtẹ́rí sí mi nìyí náà bóyá máa rí wọn lọ́jọ́ wọn lórí rẹ̀. Àrèlàgbà yá ara ọjọ́ wọn. Ikú jẹ́ra ara ìgbọ̀sọ̀ òkun. Ikú jẹ́ra ọmọ ngórí sókèlè bá bẹ́ ẹ̀yìn láre pàgídà sọ́gídé èèyàn. Èmi ọmọ kékeré tí fẹnu kọrin rè é o. Onírẹ̀ mi má lè ṣiṣẹ́ orin. Torí kò ní ronúkì ní kọ́ mọ́ lè sọdẹ kú. Ìbà wọn tó ti ń kọ kí n tó mọ́ ọkọ nínú alárẹ́. Ìbà wọn tá a jọ jẹ́gbẹ́ o, ìbà wọn tó ń bọ̀ lẹ́yìn. Àdáṣe ní wọn mọ ìbò gbọ́dọ̀ ń mẹ́yàn. Àsáyẹ̀mí ìbò gbọ́dọ̀ ń mí o. Fẹ́lá ni ó
àgbékẹ́ aláàrán mọ̀pọ̀rin mi dàkọ́ ìbá ni wọ́n dákẹ́ tinú mi ò ní jẹ́ ń dákẹ́ obìnrin bá dá ọmọnú rẹ̀ ọ̀dà ọlọ́run ní fún ni èèyàn ká o onítẹ̀lẹ̀ dálà ṣe orí ẹni níbà ní ìsàyẹ̀ ẹni kí láǹfààní ohun tó pọ̀ tí ọ̀dà ṣàkótó bàrà fínni borí bá sunwọ̀n aya mọ̀ràn gbèrí borí bá ṣe kólóbó ìbá ṣe kẹ̀ǹkẹ́ bonítàsí kí lójú ọjà rẹ̀ ọ̀rọ̀ òkè gúngún ọ̀rọ̀ òkórìṣà alábàáwáyé ni lọ́rọ̀ kan o orí jẹ́ ńlọ́lá.